Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, a dúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà. A dúpẹ́ tí ẹ mú wa wà láyé, ẹ mú wa wà láàyè. A dúpẹ́ nítorí ẹ kò jẹ́ kí ewu òru kó wo wá. A dúpẹ́ nítorí pé ọ̀pọ̀ òjò rọ̀ ilẹ̀ fi mu, ṣùgbọ́n ẹ fi àánú mú wa wà láyé. A dúpẹ́ fún àánú yín lórí ayé wa. A dúpẹ́ nítorí ẹ jí àwọn kan, ẹ lu àwọn kan pa. Ẹ pa àwọn kan, ṣùgbọ́n ẹ wo àwa yìí. Ògo ni fún orúkọ yín. Orúkọ Jésù, ẹ gbọ́ ọpẹ́ wa. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lénìí kó ṣe ọkàn ayé àti ara wa ní rere. Ká sì jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà. Jésù Olúwa wa, àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ àìkú, èní ọgbọ̀njọ́ oṣù kẹrin. Ọjọ́ àìkú, ọgbọ̀njọ́ oṣù kẹrin. Àkòrí tí a ó gbé yẹ̀wò sọ wípé ìṣàkóso lórí ara. Ìṣàkóso lórí ara. Àkọ́sórí ni a ó mú nínú ìwé òwe orí ìkarùndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n. Ìwé òwe orí ìkarùndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n tí ó sọ pé ẹnikẹ́ni tí kò ṣe àkóso ara rẹ̀ ó dàbí ìlú tí a wó lulẹ̀ tí kò sì ní odi. Nígbà tí a ó mú bíbélì kíkà wa nínú ìwé Kọ́ríńtì kìíní orí ìkẹsàn ẹsẹ̀ ìkẹrìnléníogún títí dé ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n. Ìwé Kọ́ríńtì kìíní orí ìkẹsàn ẹsẹ̀ ìkẹrìnléníogún títí dé ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n, tí ó kà báyìí pé ẹ̀yin kò mọ̀ pé àwọn tí ń sáré ìje gbogbo ni wọ́n ní máa ń sáré ní tòótọ́, ṣùgbọ́n ẹnìkan ní gba èrè náà. Ẹ sáré bẹ́ẹ̀ kí ẹ̀yin kí ó lè rí gbà. Àti olúkúlùkù ẹni tí ń jí ìjàdù àti borí a máa ní ìwọ̀ntúnwọ̀nsì nínú ohun gbogbo. Ǹjẹ́ wọ́n ń ṣe èyí láti gba adé ìdíbàjẹ́, ṣùgbọ́n àwa èyí tí kì í díbàjẹ́ ni. Nítorí náà bẹ́ẹ̀ ni èmi ń sáré, kì í ṣe bí ẹni tí kò dá lójú. Bẹ́ẹ̀ ni èmi ń jà, kì í sì ṣe bí ẹni tí ń bá afẹ́fẹ́ jà tàbí ẹni tó ń lu afẹ́fẹ́. Ṣùgbọ́n èmi ń pọ́n ara mi lójú, mo sì ń mú un wá sábẹ́ ìtẹríba, pé pẹ̀lú bí mo ti ń wàásù fún ẹlòmíràn nítorí ohunkóhun, kí èmi tìkálára mi má ṣe di ẹni ìtanù. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Wàyí, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ àìkú ọgbọ̀njọ́ oṣù kẹrin. Ọlọ́run dá ènìyàn ní àwòrán ara rẹ̀ kí ó bá lè ní ìṣàkóso. Ìwé Genesis orí ìkíní ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n. Ìdí nìyí tí ìwọ yóò fi rí i pé kò sí ẹranko láyé tí àwọn ènìyàn kò tí ì jọba lé lórí. Kìnìún, erin, àgùnfọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ̀wẹ̀. Ṣe àkíyèsí pé ẹni tí ó ní ìṣàkóso nítòótọ́ ni ẹni tí ó ní ìṣàkóso lórí ara rẹ̀. Ó lè jọba lórí ẹranko, ẹyẹ àti ohun gbogbo tó wà nínú omi. Ṣùgbọ́n tí o kò bá ní ìṣàkóso lórí ara rẹ, ó dàbí ti ìlú rẹ tí ó já lulẹ̀. Ó dàbí ti odi ìlú tí ó já lulẹ̀ tí a sì ṣí sílẹ̀ fún ewu. Ìwé òwe orí ìkarùndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n. Jẹ́ kí a ṣe àgbéyẹ̀wò àwọn ẹ̀yà ara kọ̀ọ̀kan tí o gbọ́dọ̀ kápá wọn. Ìwé Pétérù kìíní orí ìkẹta ẹsẹ̀ ìkẹwàá wípé bí o bá fẹ́ pẹ́ láyé kí o sì gbé ayé gidi, kó ahọ́n rẹ ní ìjánu. Ṣe àkóso ahọ́n rẹ. Ahọ́n lágbára gan, ó sì ṣòro láti kó ní ìjánu. Ìwé Jákọ́bù orí ìkẹta ẹsẹ̀ ìkarùn dé ìkẹjọ. Ṣùgbọ́n ó lè ṣe ohun gbogbo nínú Kristi ẹni tí ó fi agbára fún ọ. Bíbélì náà tún wí pé ó yẹ kí o ní ìṣàkóso lórí ikùn rẹ.
Fílípì orí ìkẹta ẹsẹ̀ ìkọkàndínlógún. Ó rọ̀ ọ́ láti má jẹ́ kí ikùn rẹ jẹ́ ọlọ́run rẹ. Bí o bá sọ pé o ní ìkápá lórí ohun gbogbo ṣùgbọ́n tí o kò lè ṣàkóso ikùn rẹ, o kò lè gbààwẹ̀. A jẹ́ pé o kò ní ìṣàkóso nítorí o ti ní ọlọ́run àjèjì nìyẹn tí ń gbé lára rẹ. Àwọn àgbà Yorùbá bọ̀ wọ́n ní kò sí òòṣà tó dàbí inú o. Ojoojúmọ́ ló ń béèrè fún ẹbọ. O ní láti kó inú rẹ ní ìjánu. O ní láti ní àkóso lórí oorun rẹ. Fún ọ láti sọ pé o ní ìṣàkóso, o ní láti ṣe ìpinnu. Mi ò sùn lálẹ́ yìí, mo fẹ́ ṣe ìṣọ́ òru. Ìwé òwe orí ìkẹfà ẹsẹ̀ ìkẹsàn dé ìkẹwàá wípé tí o kò bá sapá kí o sì sẹ́ sísùn rẹ, ìwọ yóò ní ìrírí ìṣẹ́ àti òṣì. Bí o kò bá sapá kí o sì sẹ́ oorun sísùn rẹ, ìwọ yóò ní ìrírí ìṣẹ́ àti òṣì. O sì ní láti ṣe àkóso àwọn ẹ̀yà rẹ, ara rẹ, ojú rẹ, ọwọ́ rẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti ohun kan wà tí o kò gbọ́dọ̀ lò láti fi ọwọ́ kàn. Àwọn ibi tí kò yẹ kí o lọ. Àwọn irúfẹ́ orin tí o kò gbọ́dọ̀ máa gbọ́. Bí o bá fẹ́ parí eré ìje Krìstẹ́nì rẹ dáradára, o gbọ́dọ̀ ní ìṣàkóso lórí ara rẹ. Ìwé Kọ́ríńtì orí ìkẹsàn ẹsẹ̀ ìkẹrìnlélógún títí dé ẹsẹ̀ ìkẹtàdínníọgbọ̀n. Kókó àdúrà: Olúwa jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti lè ní ìṣàkóso kíkún lórí gbogbo ẹ̀ka ayé mi àti ara mi ní orúkọ ńlá Jésù. Olúwa jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti lè ní ìṣàkóso kíkún lórí gbogbo ẹ̀ka ayé mi àti ara mi ní orúkọ ńlá Jésù. Olúwa fún wa ní oore ọ̀fẹ́, á sì ràn wá lọ́wọ́ láti lè kápá gbogbo ẹran ara wa ní orúkọ Jésù. Mọ̀ọ́dé-mọ̀ọ́gẹ̀ ìpéjú ní àlàáfíà níbi tí a fàdàgbà ètò ọ̀run ṣíṣí tí ká àti èyí sí lajẹ́ yìí. Olúwabùkọ́láya kó tẹ́ mu sí yẹ́ ènìyàn rere, ayé ènìyàn rere, ọ̀rẹ́ ẹ̀yìn ènìyàn rere ni ó ka ọ̀run ṣíṣí ti èyí nígbà tí a ó máa pàdé náà la. Ó dàbọ̀.